ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, èmi náà ti ní ọmọ yín evangelist òní. Ẹ kú oríire, ẹ kú oríire, pé kí lórúkọ Jésù pé kú oríire. Kí ni oríire tí mo ń kí yín? Èmi jẹ́ ènìyàn kan tó jẹ́ pé kí n tó gbàgbọ́ nínú nǹkan, mo máa ń rí àrídájú láti ọ̀dọ̀ Ọlọ́run ní bàbá mi Jésù Kristi. Lórí ọ̀rọ̀ Yorùbá nation, àtọwọ́ Ọlọ́run ni o. Àtọwọ́ Ọlọ́run ní Yorùbá nation tí máa ṣẹlẹ̀, kì í ṣe àtọwọ́ ènìyàn. Àti ọwọ́ ẹni tó dá ayé àtọ̀run ní Yorùbá nation tí máa ṣẹlẹ̀. Ọlọ́run lọ́wọ́ sí. Mo sọ fún yín nínú fídíò mi kan wípé Olúwa ti sọ fún mi pé ìlú yìí ó máa pín. Ìran Yorùbá máa gba Yorùbá nation. Ṣùgbọ́n mi ò mọ̀ déètì o, ṣùgbọ́n ohun tó máa ṣẹlẹ̀ tó wá látọ̀dọ̀ Ọlọ́run ni. Torí Olúwa fi yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé Ọlọ́run ti gba orílẹ̀-èdè yìí kúrò lọ́wọ́ àwọn alágbára. A máa gba Yorùbá nation. Kò sí alágbára kan, kò sí ọba kan, kò sí gómìnà, kò sí president kan tó lè dènà rẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti wà lọ́wọ́ Ọlọ́run. A máa gba Yorùbá nation. Gbogbo àwọn tó ń kígbe Yorùbá nation máa blame wọn. Àtọwọ́ Ọlọ́run fúnra ló ti wá. Bẹ́ẹ̀ ni. Gbọ́dọ̀ ń kìlọ̀ fún yín wípé ẹ má bá wọn sá tẹ̀lé àwọn olóṣèlú, kẹ má bá sọ ẹ̀mí ara yín dànù. Ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ máa sọ fún Ọlọ́run Olúwa, ìfẹ́ ẹ̀ ni kó ṣẹ lórí ìran Yorùbá. Ìfẹ́ Ọlọ́run ni kó ṣẹ lórílẹ̀‐èdè yìí. Àtọjọ́ tí Ọlọ́run ti fi kíní wọ̀n mi lórí Yorùbá nation, àtọjọ́ lèmi náà ti wà lẹ́yìn Yorùbá nation. Lèmi náà ti ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ má lòdì sí. Ẹni tó bá lòdì sí Yorùbá nation, Ọlọ́run yóò bínú sórí èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run mú ilẹ̀ Yorùbá bí ilẹ̀ Ísírẹ́lì ni. Ẹni tó bá gbógun ti Yorùbá, Ọlọ́run yóò bínú sí i. Àwa Yorùbá ni Ọlọ́run fi gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró. Àwa Yorùbá ni Ọlọ́run fi agbára orílẹ̀-èdè Nàìjíríà sí lọ́wọ́. Àwa ló fi àṣẹ Nàìjíríà sí lọ́wọ́. Ṣùgbọ́n nítorí pé àìná ní wa, nífẹ̀ẹ́ra wa, ọ̀tẹ̀ ara wa síra wa, inú bí ni agbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ká máa kó bára wa. Òun ló fà á tí ọ̀tá wa dẹrù fún Haúsá, tí ọ̀tá wa dẹrù fún àwọn Ìgbò. Ṣùgbọ́n Ọlọ́run nínú ọ̀run ti dìde lórí ọ̀rọ̀ yìí. So ẹ fọkànbalẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló ní ètò lórí Yorùbá nation, kì í ṣe ènìyàn. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe ni Ọlọ́run rẹ̀ ti ṣe. Tí mo ní kí n sọ fún yín lélẹ́yìí o, ẹ ní ìgbàgbọ́ bó ti ṣe é ṣe. Àlàáfíà kó máa bá ìran mi Yorùbá. Àmín.